Oh yeah, daddy. Daddy. Hey, good. Oh yeah, see. Okay. All right. Thank you. Married family. I only love you. Video, video. Aduwa Eid na ba tun wa seru nti baba re se loni to na bi ma
won tu so kale fe nto na bi yi ta wa fe kọlọhun o se fun la wa so kale kọlọhun o ba se ni esa ninu awon mo o ba se ni esa lori lede o ba se ni esa ninu ilu ta ti bi re ka ti to bi olohun ola je ola baba ola gbogbo awa ta nbe nbi alaka ja ma sami e ja ma sami e ja ma sami e ja ma sami a le ko to ma je pe ta le tun ko ni a ma ni ta ye wo ka tun ko ṣùgbọ́n ìtọ́ lọ ti kọ dáadáa ni ọlọ́run èkó agurú mẹ́rù ẹ̀ kan gbogbo dáadáa tọ́lọ́run kọ mọ́mọ́ yìí ọlọ́run dákun pàjọ yí padà wọ́n dúná máa ń ka ọjọ́ sí ọlá àyá ọlá bàbá rẹ̀ ọlọ́pọ̀jọ́ láyé ó lu ẹ̀yìn gbogbo re ìtọ́mọ̀ yìí ká mọ́ yín lọ́wọ́ ọlọ́mọ́jọ́ pàjẹ́ ọmọ náà kọ́lọ́run bá a ṣe ní adékílékún kọ́lọ́run bó bá a ṣe ní akórede kọ́lọ́run bó bá abiola ni o ṣe fi si Ọlábíọ́lá ni Abíọ́lá ni ó kọ téèyàn wá jẹ́ ní ti dára tí bàbá àtìdé sọ̀yàn ní ti dára táyé mọ́ sọ̀yàn tọ́lọ́ mọ́ sọ̀yàn ọlọ́kọ̀ bá sọ ọmọ yìí orúkọ ọjọ́ àwa tá ń sọ̀rọ̀ náà ni sharif ibdin jundu lai ìlànà tí wọn ò yí padà àwa nìjọ kò sẹ́gbọ́ kò sóògùn àwọn ògbójú ló só bẹ́ẹ̀ la àgbójú láyé agbójúlé ọba tó ni wá ọba tó lè pa tó lè jí ọba tí fún ni tó sì lè gbà lọ́wọ́ ẹ̀ ìlànà tí wa náà ni wípé tá a bá sọmọ lórúkọ báyìí gbogbo owó tá a bá gbà ń bẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run a máa ń gbé fún ìyá ọlọ́mọ ni so látara eléyìí gbogbo wa lẹ́ẹ̀kan náà àjọjọ ka fatia ọba tó fi ìfọ̀kànbalẹ̀ léyìn ọba ní fatia lórí irun òkìrùn ọba tó fi ìfọ̀kànbalẹ̀ sára fatia ọlọ́run dákun àtọmọ àti ìyá àti bàbá àti ìyá bàbá àti bàbá ìyá ọlọ́run ọlọ́run kó bá fi gbogbo yín lọ́kùnrin àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò tí ó tún wọn wá lẹ́yìn rẹ̀ bísmíláì fàtí. Bàbá wa Jide kò sọ́kọ́ mo bá yín dúpẹ́ púpọ̀. Alhamdulilahi. Mọ̀mọ́ wa Bina gbà yín dúpẹ́. Bàbá ọmọ mo bẹ́yìn náà dúpẹ́. Èmi náà wá bára mi dúpẹ́. Èmi náà bára mi dúpẹ́. Torí pé ọba tí ò jẹ́ kí wọ́n pè wá síbi ìbànújẹ́ wọ́n ti rántí pé èèyàn èèyàn lè yóò máa pè fún rẹ̀ wípé agbọ́ báyìí ibi báyìí náà la wá níbi kí ló dé báyìí ibi náà la wá níbi ìjọ mélòó kan sẹ́yìn tọ́lọ́n tún wá ní ká tún wá níta ṣé ń jẹ lòó tí ò bá dá ní wà ní rántí pé wà ìdí nìyí tèmi náà fi bára mi. ilẹ̀ ayé amúdá aláàkẹyìrá ti wà ní àmà. gbogbo bímọ ẹtẹ tí ká gbọ́ o gbogbo ẹni tí í ṣe òwú ọmọ wọn dùn wájú ẹni bàbá mẹrin bàbá yìí. gbogbo ẹni tí í ṣòwò ọmọ ẹtẹ tí ká gbọ́ ń tó rọrùn ó ní kéèyàn fẹ́yàwó ẹlòmíì tí ẹ fẹ́yàwó ti fi bímọ ẹlòmíì tọrọ ọmọ torí prọsẹsì láyé kéèyàn tó bímọ èèyàn lóbìn kéèyàn sì tó lóbìn èèyàn ò ní alárinà tí wọn ò introduce obìnrin sí ọkọ àbí tí wọn ò introduce ọkọ sí ìyàwó prọsẹsì nìyẹn èèyàn ò mọ bá bọ̀ látara ìmọ̀ra ẹni ìmọ̀nà gẹ́gẹ́ bí anabi muhammad sallallahu alayhi wa sallam. àwọn tí anabi ní káwò ká tó fẹ́ obìnrin téèyàn bá pass through gbogbo àwọn process yìí tán yóò wá débi yóò so yìgì lẹ́yìn ìgbà tó bá so yìgì yóò wá máa jẹ́ gbogbo ọmọ tó bá bí yóò máa jẹ́ aláàlí tí ò ní jẹ́ ọmọ ṣìmọ́ bàbá wa àfa wa yìí abdul waheed lorúkọ bàbá ọmọ náà abdul waheed bàbá abdul waheed ẹ dá lọ sínú ọkọ bàbá ọmọ tọmọ náà tó wá ń jẹ torí pé ọrọ ṣẹrí tọ́lá kéwu fún yín ẹ máa bèrè pé kí ni ìtumọ̀ rẹ̀ kó o lè mú lọ́kùnkúndùn
tori eyinbo tan ba so teyan ba gbo eyan kan ma miri na ni a ma so pe this o ba miri na ni tori pe o mo tu ma tan so e ba si fe te ba fe ko ma ta oro yin lejo to ba ti de kan pe yes can I help you gbogbo to fe so lo ku ma nu ni tan ba ke wu fun yin e ma bere pe kini tuma re ti o ba ye yin e da pa lo sinu ituma adu wa kini nje oruko ti baba omo nje te ba ri tin da fun baba omo te ba ri tin da fun baba omo abdu wahid te ba ri tin da fun baba omo la anna hadha alquran ala jabal la raitahu gashi am tasari am gashati la wa tilka al musal nadridu alina zila lahu ya tabakaru wala nazila quran chapter 19 aw ya ainsa Sikil rahmat rabbika abidao Zakaria Oluwa Shina mi, ehe, abodunrin.
Oluwa ti resi mi Ola sunkan mi Omo tayo Ayo sunkan mi Akani Abina tela Barakala ofi Abiola Awani Abiola Barakala ofi Aha plate number yi en to ba ni en a pon to fe jade FST 815 FR Lexus ni era ko to talo Yeah, I'm going to go.